Màmí Fateemah bí kẹ́ mọ̀mọ́ kú ọdún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn, bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye lórúkọ tèmi ń jẹ́. Èmi Akanni mo mà tún ti dé lóde tòní, mo fẹ́ wá lahùn lónìí, orí mi àfi lọ́jọ́ gbogbo ni. Mo tún ti dé nítorí abiyamọ gbọ̀já gbọ̀rọ̀ pọ̀nmọ́, màmá Bárakátù o fún mi láyọ̀ tí ń sọjọ́ bí lónìí. Mo ní kó dákun kó jẹ́ òpẹ́ nílé ayé o. Mọ̀mísí Àníkẹ́ olóríire, ó máa kú ọdún òní, òkú yé dùn. Mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Fún mi láyọ̀ o, Àbíkẹ́ dákun má fiwé lórí mi. Mọ̀mọ́ dákun má sọ pé mo bá ọ láyé, mo pè ọ lórúkọ. Mèbí lórúkọ là ń pọ̀ wá ládé o. Lórúkọ là ń pè jòyè. Mèbí lórúkọ ni wọ́n ń pè náà bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Màmí Fateemah o rí gangan, ọmọ rẹ mọ̀mọ́ ló gbé mi wá bí o. Iye òfurọ̀lá ló rán mi wá, ó ní Akanni Akewi dákun gbéra rẹ̀ kò dìde, wá bá mi kí wúrà mi dáadáa. Èèyàn pàtàkì tí mo bá ròde ni àmọ́lẹ́wà, màmí ẹlẹ́yinjú ẹ̀gẹ́, àbẹ̀wà tútù bí àdàbà ni mo pé o bá ń kí o. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni màmí Àbíkẹ́ Adé. Ìwọ wá ní kú fọ́tayọ, ìwọ wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ, ìwọ wá ní báwọn kú ní wèrèwé. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́, iṣẹ́ rẹ̀ wá ní dojúró. Wá mọ̀ rí ṣe ni àìsàn oníkànwọ́, Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjúkú. Ó ní mọ̀sárì ọmọ, wá dàgbà wá dùgbò nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ, ìwọ wá ní báwọn kú ní wèrèwé. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́, lọ́lọ́ Ọlọ́run ọba. Barakat Alanike ọmọ rẹ wá ní kí n bá ọ délé o. Òfurọ̀lá wá ní kí n bá ọ dénú gádínì àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀, Màmí Àbíkẹ́ járelé o. Járelé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀ tí ń jẹ́ mọ́rìlé wá. Abílédè Súnìyàn àtàràlẹ̀ ọ̀yàn, ọmọ rédíò onípẹ̀tẹ́ tí máa ń sọ̀wọ́ mi àìdí òpó láyà jù aṣọ lè dìdì àwọ̀. Mo lẹ́ni Àfọ̀njá bá kúkú kan nílọrin òkú kéré rárá. Sàó lọ́tún àmọ́yọ̀ ló sì o, ọmọ akéwùgbẹ̀rú nìyàn máa ṣàdúrà gbọ̀rẹ̀. Mẹ́bẹ́yìn lọ́mọ òpó kan rọ̀bìtì kọ̀rọ̀bìtì, èyí tí ń bẹ lálẹ́dẹ̀ ọ̀yún. Ẹ̀yin lọ́mọ òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì, èyí tí ń bẹ lálẹ́dẹ̀ ọ̀yún. Òpó gbọ̀ràn bàbá yín ní akọjú rẹ̀ síná, iná tí ó gbọ̀ràn bàbá yín ní akọjú rẹ̀ sómi, omi tí ó gbọ̀ràn bàbá yín ní káfípọ̀ tí tó le, ọtí tó le wá ń kọ́ o. Ṣé bóun náà gbé fọmọ tó burú nílé Àfọ̀njá, ọmọ olóburú nílé Àfọ̀njá. Wọn kò jẹ́ ọmọ ilé wa sóògùn ni, ogun l'Àfọ̀njá lọ tí ó wálé mọ́, ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Náà fi ń pe Ìlọrin Àfọ̀njá ní ẹnu dùn jùyọ. Bàbá yín ló fowó ra adìyẹ yé gbà, adìyẹ pàgbà. Ọmọ ọmọ ilé wa sọ pé adìyẹ ò pọmọ re. Wọ́n gbá adìyẹ táwọn ráwó, àwòyẹyìn méjì ó kọ̀ọ̀kan. Wọ́n gbáwó ta, wọ́n fowó rọ̀bọ̀, ọ̀bọ̀n lóṣù. Wọ́n gbọ́ bọ̀tà, wọ́n fowó rajà, ajá ń jẹ mí. Wọ́n gbọ́jà ta, wọ́n fowó rọ̀yùn. Bàbá yín ní kọ́yìn ogun yan, ọyún sọ pé òun mọ̀ yọgún. Bàbá yín ní pé kọ́yìn òrùka, ọyún sọ pé òun mọ̀ káró. Ọ̀rọ̀ ní bàbá yín sọ́sọ́ yún, tó fi dòdò tí ń sọ lọ́jọ́ ọjọ́ sí. Náà fi ń para Ìlọrin, èrò Ìlọrin, ọmọdé Ìlọrin, àgbà Ìlọrin. Bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bù mu, bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bù wẹ́. Torí ẹrú bàbá yín lódòdó, yé Màmí Alábìkẹ́. Ẹrú bàbá yín lódòdó tí ń sọ lọ́jọ́ ọjọ́ sí. Mo lẹ́ẹ̀ ti sọdún èyí náà, kó dákun kó jẹ́ ṣe mí hì sí. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan rẹ̀ wí kí n látẹ̀kan, ẹ mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abíbọ́lá ìtara yẹn fẹ́, Akanni Akewi Agbaye lórúkọ tèmi.